Alors, on va quoi? Tu crois que c'est la table? Moi, je fais ma nio, c'est mon chef. C'est le cadeau, moi je fais ma nio, c'est mon chef mon coco. Alors, on va quoi? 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 La fête à moi, fort, et moi, l'oche à tout le ferry. Et nous, comme mon fori, l'oche à millénaire ferry. On a d'abord à ferry, l'oche à ma fori, pour y m'en bafori. Au bateau, il va pas garder, l'oche à tout le monde, il va pas garder. L'oche à faire un bateau, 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 l'oche à faire un bateau. Money bugger de papa, poche de la pipo, la capa non de papa, pion de la pipa, papa, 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 Saudi Macosha, la yéfouenne, Kilonja, yomouenne, Kadara, Koslenny, Tabekon, Bedani, Latino, Yahemi, Pogojo, Yikanini, Orangani, Bella, Seni, Yarba, Kokodani, Elmatin, Romani, Okosle, Furaeni, Kakiriski, Isheani, Abonoshi, Parakuni, Wangali, Ijawoni, Ojofu, Kokodani, Wamali, Ishawoni. Je la coco d'ani, c'est qui nous a fait une ani. Coco chalo inini, avec des coco d'ani. Coco chalo inini, toti wa la cosileni. Yo no si a yo moi. Alors, on va quoi? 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 Ni fara di ni tebari, eni yonu sa yon motori. Ni kadara kon bafori, pasa ya te kanasi. La ilamo ala tangeri, koni rokon kongwari. Ulo wolo ulori, ibi to si toni. La si ye me giwari, komo e yon do kokori. Olo ulo ludari, pwe polo mba she fe kori. Ile a ye damamri. Olo ulo bako wa, chiko si le kato wa. Bo she fe mani yo wa, si mo she fe mbo wa. Lambeni wa mabe, Olorun wa baba mabe, Olorun ti o ba so.
Bonifalo yo mi rubi la Allah mi arishudun
Ale bale, osu pa ko garu ye la o
oju momo onu ato supata lo pase pe koyo ajika bi olohun ni ilaye ohun lo pase olare o asipa rin ba korin kon te fun kon olola jolo ola kola ni ka kiro ni asipa ola ola jo mani asipa tojo bayo ni o ni ko si owo e tojo bayo ni o ni ko si ola e tojo bayo ni o ni ko si okiki e ti o ba yo mo lolohun apase aye ton ola e taye ba pare ni lo ma ton o fe ton iru ota ni ye iro ni rin ba kon yin kon te fun kon olola jolo ola kola ni ka kiro ni asipa ola lo bi sabe fe lenu ajika bi ala kan bi ida pata eyin to se ni fori la e afo ni papata di go leyin abaje o arun ni e je ma sokoro jo e mo asipa to bo olohun o ni lisi o tori pe enu aladun ati telefun sodo olohun rin ba kan ri o rin ba kan ri kan te fun kan olola jolo ola kola ni ka kiro ni asipa ile tu fe ki da duro se asipa olola o si te sile ni aye ni o ti lowo koko si koro ajo na ko ti ra eyin wa ko fun asipa so ye mo pe gan ka duro ni won ni yes eni aye o ba ti je gan mo oku ni rin ba kan ri kan te fun kan olola jolo ola kola ni ka kiro ni asipa iku e o ni le je si kan ma so lo aje ko ma kan je ti ni asipa o fa lenu ka duro ni so fun won ibi o elenu ma lo le ran ti ni ba se tutun ni gbogbo igba kon ma ri e ma ro wa kon ti se aye lo rin ba kan ri kan te fun kan olola jolo ola kola ni ka kiro ni asipa mo te je o te lo ni gbangba o ṣaun ri ni lọ́sàyé tí kábìrún bá dédé ṣàgbò tó bá yọ ìyẹn tún kéré àṣírí ibi ìbò nínú ilé ó máa ń wọ́jọ ìdàgbà níta máa wí tó bá ní kóró láàrídìí ni tuntun ni alákọ̀ọ́bí ló gbé fàrẹwà bí ọdún kìnìyìn kẹ́ni ṣe mí ó ṣe rú ajíṣọpẹ́ ajíká bí rú àṣìpá ajíṣọpẹ́ ajíká bí rú alákọ̀ọ́bí àṣìpá àbírù àkọ́bí o ajíṣọpẹ́ àkọ́bí ayé kíkí ọbọ̀ ọmọ lẹ́nu àkọ́bí tó fi gbòógùn ta kó ti ẹlẹ́tẹ̀ ẹ̀yìn mi ọmọ kẹgbẹ́ já kẹgbẹ́ só kẹgbẹ́ só kẹ́ mú mi ẹgbẹ́ ẹgbẹ́ lọ́nà ọba ìgbẹ́ kúkú kúkú ọmọ ẹ̀dẹ́ kúkú gbé ọmọ ọgbọ́n rẹ̀ lórí mi lórí ẹ̀fọ́n lórí ẹ̀fọ́n afẹ́ ti fi ọpẹ kan àdánù kí wọ́n ṣe padà. Lánàá mo ti bá fi rí mi ọ̀pọ̀ oya ránṣẹ́ owó sí iná jábíkúkì tẹ̀síwájú ọkọ̀ ẹran ní ẹgbẹ́ ọkọ̀ àkọ́kọ́ bí ọjọ́ mẹ́rán kí ni bẹ́ẹ̀ bájọ́ padà kọ́ láti bá aláàbọ̀nà ìgbẹ́ ọmọ ayé tí yóò padà mọ́ ọ̀pọ̀ ẹrù ọ̀pọ̀ àti àbí àtọ́ ní ibi ọkọ̀ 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 àti àbí Bọ́lájí ọmọ aládé àkọ́kọ́ bàbá Jamaldi ọmọ aládé àkọ́kọ́ bàbá Aishatu ọmọ aládé àkọ́kọ́ bàbá Iswa ọmọ aládé àkọ́kọ́ bàbá Olamilekun ọmọ aládé àkọ́kọ́ bàbá Basi ọmọ aládé àkọ́kọ́ Kasia Abamijo
iléeṣẹ́ àkànbí ké àjíṣọpẹ́ construction iléeṣẹ́ àkànbí amtok to sell and shoes iléeṣẹ́ àkànbí àjíṣọpẹ́ golden estate iléeṣẹ́ àkànbí kíkókò máa wò níbẹ̀ lójú ayé àkànbí ọmọdé òye àṣìpá. Allahumma sajirni fi aini Allahumma sajirni fi aini wa kabirni fi ayuni nasi imari rami eba eyin ta nfa mi le pe mi ni nkan e ma ma se o se mi yo ni te mi ni pataki ajilukmo don ja sangalo e ma ma se alase sangalo ole gba papa o e pataki oko ari ke mi bi igizu e ma ma se nilu america oko ajo ke mi e pataki jennifer media ajo ke mi e ma ma se baba faruku baba awalu e pataki la america baba amira e ma ma se tani mi eyin le pe mi ni nkan e ma ma se e ma ma se o se mi yo ni te mi e pataki ayinde ahmed albarika e ma ma se alase muka fun mi badani e pataki oko rashida peke ademi e ma ma se babu bikiola baba barakatu e pataki baba yomide baba limo e ma ma se baba nifa albarika shama e pataki gbogbo team alubarika e ma ma se olamilekan alaji oscar e pataki baba forest mi e ma ma se oko biola ajasi ikatu e pataki baba salimo baba sofiatu e ma ma se baba sefina baba sofiula e pataki ajiwasi isolawaye e ma ma se si uwasi multi concept e pataki oko baraka iya sani e ma ma se oko sign up iya bulaye e pataki eyan eke money ababa ni won wa e ma ma se e baba nosia l'america e pataki baba fridays baba royal e ma ma se ni canada eki eke money e pataki ego tani mi eyin le pe mi ni nkan e ma ma se e ma ma se o se mi yo ni te mi e pataki alajiri iwanu layi e ma ma se bi iwan kula alaseriye e pataki sinaji nigeria limited e ma ma se olori ojo ijora kingdom e pataki oko alaja mi sukuratu e ma ma se baba aliya baba muhammo e pataki baba jibola ololufemi e ma ma se omo meji ayeka idemi e pataki adebowale akope osegun e ma ma se adeko ale akanti osegun e pataki azanuze ololufemi e ma ma se atani mi eyin le pe mi ni nkan e ma ma se.